Hello viewers, my name is Dr. Omane Adeoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. Hello. Ah, bawo ni nkan. It is well. What? Ah! Bawo. Ni bawo. Ki lo sele? Ah! Ah, ki lo le sa? Iye bi ye ni o. Ruina ti kan yin na rara. Ah! Ah! Iye bi ye sonu. Ah! Iye bi ye. Ah! Ki wa ni si se bayi?
Ojiji. O jo pe o lo rin ajo lai bun wa gbo. Irin ajo ko. Irin ajo ni. Wo. To ba je pe irin ajo ni mo nlo. Ireti si wa pe won pada wa si bi lojo kan. Bo fo yo information. Won kuro ni ibi patapata ni. What do you mean? O kuro ni sakani patapata. Ha Ojiji. Ti e baba ti da ibere re. Lati mo lo si bi giga. O ti e ti da. Pe gbogbo yin gba ta le mo pe ojo ti pe ti mo tin bere e to mi lowo baba o nkan ti won so fun mi ni gbogbo gba oni pe kini suru se o di gba ti mo ba se ru egbe ni ami gba ta koko ba lo tan Ojiji Ojiji but you can always count on baba baba o lora lati mu ile yin re se fun awon to fe bo ti le pe yo mu se dandan. Wo ki baba ma se yonu mo ti baba o ba ti le se nkan ti mo fe lagugo ti mo fe ni ki baba na mo le ro pe mo gbe inu afin pelu won mo gogo omo olorun pata lo gbudo ri pe awon ja afara to wa le are won ati aye ni kete ti won ba ti pinu lati tele olugbala gbo ti olugbala so bi eni keni ba fe lati to baba leyin o gbudo le lati se ara re ko si gbe agbelegbu re ni ojojumo ko si ma to baba leyin looto ni awon mo Israel ku ni le Egypt sugbe Egypt o kuro ni okan won eyi to mu ki o soro lati ba Olorun rin opo won lo si segbe sinu agiju Ojiji ni bo lo wa da bayi omo ran bi ni Oyo agbegede lori oni soko le nlo ni abodo oda won lo si bi ti mo ti wa nibo ile okere ile okere. Bawo ni ipo wo ni baba wa bayi e wo ba kan na lo mo sori o e wo oro yi abo mi oro yi ti toju su mi o oro ye bi yi ka baba la gan ni gbugbu wa lo kalara koda gbugbu wa lo dun amo si ori bibe ni ogun ori fifo ni lati igba toro yi ti sele lohun gbugbu o ti lo dede mu ninu agbala yi gbugbu igbiyanju wa lati ri iye bi ye babo lo jasi ki abi amo ko ma sofo omo ni o ami o omo eni ku o sanju omo eni nu lo Olawale Olawale Lawale Olawale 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 ibi lo wa ti mo tin damu wo kiri. Anyways, mo kan fe dagbere fun o pe mo n jade. O da lape. Rede. Rede. Wa. Kini gbogbo nonsense yin na? Mo so fun o pe mo n jade. Soro to fe so fun mi ko le duro titi ma fi de. Ma binu. Ma binu nigba asiko re. Rede. Ojo wo lori baba ke? Ogbeni, oju nkan mi. Ojo wo lori baba ke? O ti to ose meta. Ose meta. Eh. Ride.
odidi ose meta aba ha nigbati mi o ti lo nti baba fun mi tan ko ni lo kin yoju si won o eh ri de so digba to ba to de lo nkan ko to yoju si baba ah yi ku die ka to ko ye ko ri be ayi wa to ku die ka to ni ma yoju si baba lore kore eyi un ba o eh njo ti gbo nipa yebiye to so mo le so pe be ni mo si tun le so pe be ko ki lo de nitori mo gbo lasan ni o wu gbo lasan nje iwo bi kita lati se iwadi iru ibere wo nu alara laroro ewo lo ko esun o ko ewo temi abuko dala o to loro ba fe kin gbo si se ni o bun mi gbo nigba to loro si ti o si ti bun mi gbo o tumo si pe ko fe kin mo nu eh nitori emi salayo nu so ko si wa ri bo se royen o ko ri bo se royen se o sa ki si pe inu baba odun lati gba ti yebi ti so mu Olawale bo lo si mo ti e po eh binu babo ba wa dun e si bu won loyin la o ba si se pe aisan lo nse baba e pe awon onisegun tabi ke gbe won lo lewosan je so fun won ohun to je mi logun ni pe kin sa ti mo ri eto mi gba lore kore Ride leyin ipinu re lati le parakunrin re iyebiye ko fe ko sa gbogbo agbara re ati pa re lati sawari re si sawari re o se pataki fun mi nitori mi o fe ko elese bi ko se pe kan ronu pe wada ki fe yin ki o se sugbon baba mo padanu igbagbe ko mo mo e ko feran lati ma wa lodo mi ni gbogbo gba eyi o fun ola anfani lati le ba mi soro nigba kigba to ba fe igba kugba to ba ko lati le ba mi soro lori ago yi o fi han wipe iwa laye mi o si pelu re mo gba agbelebu yi se pataki pupo o gbodo fi sere rara tori a ti kan mogi agbelebu pelu Jesu Kristi iwo ko lo wa laye mo Jesu Kristi lo wa laye ninu re mo fe ko mo wipe eran ara ati awon eyan ilu okere mo feran agbelebu nitori na o ni lati se ara re ko ba fi le ma gbe agbelebu yi rin pelu eka ki ṣugbọn mo fi dọ loju wipe mo wa pelu e nigba e ṣeun baba mo gbagbọ wipe pelu iwa laaye yin pelu mi won o sawari iyebi
Your love is great to us, my kind. O fe keni keni se pe iko se pe ko ni ye ani pekun ife re ojo mi loju ife si ere se yi o ma maga o wa lowo wa je ka je bi ife re si elese yi o mama ga lowa lowo ma je ka je bi ife re lawa loju oluwa kale mo fe re si wa ife to mu oso kale lati ku lori igi je ko tun bo ye wa si takun fo ye re ye wa Kali fe o si, o si fe wa. Ife re, o do mi loju. Ife si ere se yi, o ma ma ga. Lowa lowo, ma je ka je bi ife re. Ife re, o do mi loju. Ife si ere se yi o ma ma ga lowa lowo o je ka je bi ife re ebi pa o ngbegbe eni kanu o da larin kiri o wa o kiri ife lo momo baba fa fi re le o o se ye si ere se yi o ma ma ga lowa lowo ma je ka je bi ife re ife re o do mi loju ife si ere se yi o ma ma ga lowa lowo ma je ka je bi ife re ife re si elese yi o ma ma ga lowa lowo ma je ka je bi ife re lawa loju oluwa kale mo fe re si wa ife to mu oso kale lati ku lori igi je ko tun bo ye wa si takun fo ye re ye wa
le fe o si bo se fe wa ife re o do mi loju ife si erese yi o ma maga lowa lowo ma je ka je bi ife re ife re o do mi loju lafia lo wa o dabe eh bawo ni eh sotiri soti buru e ah oda ko buru dakun se je o je ke ma mo bo se nlo Okari. Oda. Okari. Alafia. Olawale oloruko mi baba arakunrin mi yebiye to sonu oni mo to pase wa bi bayi o ga bi ebe bayi o dudu sugbon gbogbo agbara mi ati pa mi lati wa pabo lo jasi koda mo ti fi to awon agbofinro leti sugbon gbogbo wahala mi ibi pelebe lo fi nlele un wa mo boya ilu miran wa leyin ilu yi ti mo ba kuro nilu yi tan o wa awa won lajo pa ala o ka je wi pe awa won ko lajo se papo e wo e ma gba ona yi lo tara ona yi tara be ni okay e kan lu mi e seun gan mo dupe baba eh e seun Oh, dara si mi, oh, dara.
Carole o baba mo ni invite yin leti ni rede wa lenu ona yin pelu epo ope se ni tin kan lekun kikan kikan late kan mo ko gbogbo orin adamode to nko lenu to lo nko orin ope ati yin o da mi loju pe ohun to fe gba lowo mi lo se wa senu ona ti e oju mu wa lo ko ronu fojo kan ri lati mo riri anu mi lori aye gbogbo ise isin ati tara re aluwala olongbo lasan ni tori emi ise alaiso tito ti awon eniyan le fi ise isin ati tara tu ninu lai ni ibasepo to danmoran pelu kamari gbogbo orin to lo nko ariwo lasan lo je leti mi o kan han si mi leti ni lo so fun mi o fe ri e ma mu wa si waju mi rara tori mi o lebun ti mo le fi sofo tori gbogbo ebun mi ti mo ba fun ire adanu lasan laba e lo so fun ko tun ona e se ki ibasepo emi ati e ko le dan moran da o da baba Baba mi arugo ojo Baba mi elero niyin Kinu eya juda ese o Ah, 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 ah.
mi wa e ku si bole ama ma a sho na thank you ah no no mo pa di na I'll go show now. I'll show on Tuesday. Okay. Thank you. Hello? I can't say, sir. Poru komi ni Olawale. Arakure mi yebiye. Ti o so nu ni mo topase wa si ile. Yeah, sorry for that. Sugbon, iyalenu lo je fun mi bati mo ri yin ten so lori ago yin. Mo ti n biyanju ati pe lori ago mi. Ko gugu akitiyan mi. Papo lo ja si. E je ki wo phone e. Abajo kini yes sir network to wa lori phone re o ko la wa nlo ni bi bayi to ba fe me ko o nilo lati yo sim card e ko lori phone yen eh sim card gba e yo fun olanfani lati le ba mi soro nigba igba to ba fe igba ku gba to ba ko lati le ba mi soro lori ago yi o fi han wi pe iwa laye mi o si pelu re mo Wales Christelle Ogidi. Se iwo lo ti dira kuda bayi. Aye re da bi aye dama to fi Paul apostoli sile. Tori aye sisi. Ase lo to lo ro luwa pe ni saju yo de ni e. Ola wale. O je si dudu ni. O ma to ye lepe. Adio. Gbe je ki ke ka bo si ile okere. Ile omira. Ile kile pe. Ile omira. Omira onda. Se ominira yi na lo so yi di dakuda bayi. Alaye. Mo ke ka bo si ile oke. Baba o. Sori mi to wo ina pe ni ifi ara. Don. I be the general overseer of this ministry. Yes, that's the don. Ben. The don. Abi ani mo so. Baba niyan. Mo ko se ta ma da lara nbi o. Hmm? An sase. Masturbation. Belly. Like kissing. Kokunrin bokunrin egbesun. You get the point? Kokunrin bokunrin egbesun. Ko bad now. Incense. Ke gbon babu resun. It's not a big deal. Ah. Gbe na la se mi. Nothing small. Abi asin Christian. Je ko mo. Abi wire master abi o. Oh. Ah. Inji ale wa ninu ese. Kani ki ori ofe ma po si. Ka mo ri ni bibeli wi. Ije awa ti ati di oku si ese. A o ti se wa laye ninu re mo. Iwe Rome ori kefa. Ese kejila. O wi pe e ma se je ki ese ko joba ninu ara kiku yin. Te o fi ma gbo ti ife ku fe re. My guy. O ri bo se royan o. Ah, first of all, oruko ti mi ni Irohun. Agbon bi to n gbe kai. O ma se dinan fun lati loro na o. Sori ise irin asiko yi ko se se lai si owo. Eh? Ti o ba ni owo you are useless man. Besides, sori owo ni
aircraft ki ti ni aircraft jet oni jet inire jimas sori bibeli gan so wi pe owo ni down si ohun gbogbo bo ma gba wo le mesin ma gba o mesin ah sori dile pa irorun ati ohun aye yi ko ni pe ke ma ri jobo run wo now sori sa si daju pe o so ida mewa one o lo si church ni every Sunday ah o de suffering o so re o de shanu bo lo ba tan ah omo jara e jara o oju e black jinba e black ah ah e ti ko si panpe si oh my god wale yala ya sori je ti so kini kan fun otito ta wa n ba e so e ni kan lo le so e do lo le so do mi nira anyways sori tell am o o si ominira kan ni bi kankan of course ni ile ominira ti wa yi o de si to le se o wa free olohun gbo o le ko seti ko ko simu o le ko sorun abi bawo o le ko sese tell am e o le woso to wu e ko fayale feyin le ko se anywhere anything as in wo okunrin ni na o tun wo yansh level ja si mo mi ah o sin to le se o ah yesu olohun gbo wo sori o le jojo to ba wu e o ni jojo o ni wale o ni ba be as in ko jo se peteri Yami! Oh, you wale, Yami! Ko jo saku saku, eh? Ko gbese! Eh? Gbe body! Gbe body, eh? Gbe wale! Ah! Awe sori, wo wale, sa ti gba mi laye ninu aye, je kin tun aye e se. Ah! Ti gba mi ko. Wa yato ni. Ko foni se wale. Eh? Sori, wa yato, wa dun wo yato, wo jiji now. Wo, hey, abi, oro Olorun sa lo so pe Ara e kiyesi ara e ma sora ara e kiyesi ara e ma sora Ma se wa ninu ara e ma sora e fura sa mi ara e ma sora ba ti ko ba fura a de se ara e ma Jesus name we have prayed amen Jesus name we have amen Ogun pa olowo o do ja iwofa sepona pa onibowo o ku gbe afẹ gbejo lo aye do di baba ngo be omo kan baba ni polo aye baje olori naja oku agbelebu ni agbara mi nile oki Baba, aku riri. Ayo abara ti. Eku eti igboroyin ayo. Se Olawale ti de ni. Ah, ara. Iye biye lo wole de laipe. Asi ti fi si yara agbalejo. Mo wa ni o ye kin fi to yin leti ko to di pe o ngan yoju si yin. Amo Olawale nko. Ah. Baba. Iye biye ni pa lo ti de. Ah. A dupe. A kuku dupe mo wa yo ni. Ah, mo ko la wa le. Eh. Ah! La wa le pada wa le. Ile ni le. Yo wa le. Ola wa le no pada wa le. Eh, baba.
se ki iyebiye ko mo ko wa yoju si ko ma wole bo ko ma wole bo agori re adupe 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 ola wale pada wale ile ni ile e aro re nso mi ola wale parapamọ sí tí ojú bàbá rẹ ò yọ àgbélébù rẹ dà báwo ló ṣe ṣe oore ọfẹ ẹbùn àti iṣẹ ìránṣẹ tí bàbá rẹ gbélé ọ lọwọ kí ló dé tó o fi yára gbàgbé pé àjòjì ni ọ nílẹ òkèrè àwíjàre kankan kò sí fún ọ o ṣùgbọn níbi tí ẹ̀ṣẹ̀ pọ̀ sí níbẹ̀ ni oore ọ̀fẹ́ ré kọjá oore ọ̀fẹ́ bàbá rẹ ti ń gbàlà ti farahàn ó sì ń kọ́ni ó ń tọ́ni láti ṣe ìṣẹ́ra ẹni ọmọkọ́mọ tó bá sọ́ra rẹ̀ di ọmọ ilẹ̀ òkèrè ó ti dọ̀tá bàbá kí ló tún kú ọ́pù kí leléyìí tó ń ṣe ó ti gbàgbé àbóyá ò tẹ́ ẹ mọ̀ ṣé ló ti kùnà iṣẹ́ tí bàbá rẹ gbélé ọ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ iyebíye ti padà sílé bẹ́ẹ̀ ni bàbá rẹ gbogbo ìgbà lóòrèkóòrè tó ń kó rere lórí ayé rẹ kí ló kọ ọkù kí ló tún ṣọ abó fẹ tẹni ègbé sílẹ òkèrè pátápátá ni mo ti rìn jìnà mo ti ṣèlódì mo ti ṣe ọ̀pọ̀ àìṣedédé sí ìlànà bàbá gbọ́ ọmọkọ́mọ tó bá ṣe àìṣedédé sí ìlànà bàbá ó sì ní oore ọ̀fẹ́
fun anu ko si le ra anu gba iru on ti omo na ni lati se ni pe ko sa pada si bi te ore ofe ko jewo gbogbo ise dede re ko si ko awon iwa ilodi ati ise dede na sile ati ko we re pe enikeni ti o ba wa sodo mi bi o ti wu ki o ri emi ki yo tanu Olawale gbegbese Club, like, you know? What I don't deliver. Yeah, I'm sorry. All right, dear, I won't be able to go. Because you are going to try to go to the club. Eh? You know, I can't pass me. All right, then. But I'm going to try to go. Waka gidi bole be ere ori papute wale wale si aye o le to bayi na o se ni to ko ma pada si bi ti wa o sugbon wa ni lati wa iye bi yi kan na o die lo fi wa ni bi bayi abi so fe jo modo alai le re ni wale sugbon ta so fun eni o da to so ki to do foju gba fara bale la o se suru kede ma wo mo ti fi ori to awa gbefun atawon ni wero ni ti ti e ni sukase mo ti kiri ma ja sino now afra bale now come on ewu baba ti run se si mi baba ti pe mi ni ke n wale to to mo ti se opolopo n to lodi sugbon mo ko lati padanu emi mi sowo mo lade aye yi aye mi o yato si omo ni na kuna sugbon o emi o dide emi o to baba mi lo emi o wi pe baba emi ti se si orun ati si waju yin mi o si yele ni abama pe ni omo yin mo sugbon e fi mi se okan lara awon alagbase yi Alex Alex Mandy Why did you like this now? Bi mo ti le joko ninu okoko Oluwa ni imole mi bi a ti le ge igi mi ni ori o ba buru yo soji goodbye
ma se nibi iwo omo ni na kuna afori ofe sofo yi oye leni tan sanu fun oye wole egbe mo sinu tubu ibi ti e ku ati pa yin keke wa egbe lo ejo ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ẹni a sọ̀rọ̀ fún kọ́ ọba jẹ́ ó gbà ní ṣé kò wá tán díẹ̀ báyìí gbogbo gbúlegbúle mo fẹ́ lọ lé ṣé kò wá tán díẹ̀ yìí sí hi let's go. Thank you.
ọ̀fẹ́ ni bàbá sànú wa kàpà dàláyọ̀ ilẹ̀ òkèrè orí ọ̀fẹ́ ni bàbá sànú wa kàpà dàláyọ̀ kàmá se pàṣán kàmá se pòfó kàmá se pàdánù orí wa má se burú orí wa má gba bọ́dé kámọ́tajò gbé ṣáàjò ilẹ̀ òkèrè orí ọ̀fẹ́ ni bàbá sànú wa kápá dàláyọ̀.